èmi ò mọ̀ o èmi ò mọ̀ èmi ò mọ̀ o èmi ò mọ̀ ọ̀gángan ibi tí ń bá ti mọ̀ pẹ̀lú wa. lórí Àdìsá ọlọ́jọ́ ibi bàbá dìròyà òkú ọdún èmi ò mọ̀ o èmi ò mọ̀ èmi ò mọ̀ o èmi ò mọ̀ ọ̀gángan sọ pé ọ̀gángan ibi tí ń bá ti mọ̀ pẹ̀lú wa. Tàmí lọ́rùn akéwì mo ní ẹ mọ́ jíire lọ́pọ̀ lé afèrèmọ̀jò jíire nísàárẹ̀ bó wá mọ́kó jíire bó wá fèrèmọ̀jò kó má jíire bọ́ lọ́jọ́ bí tòní bá ti jíire gbogbo ẹ̀ ti sẹ́ẹ̀t. nítorí gbogbo ọjọ́ kọkàndínlógún oṣù kẹwàá ní sọ́jọ́ tí Adéwùmí Francis Kayode Àdìsá alias K òye akólúpọ̀ sọ fàjẹrò kálára sọ fọ́nà fún àgàtà lọ kí ikú oríire. ìlẹ́ olówó orí ọkọ̀ Doris Bùkọ́lá olóríire aya tó nífẹ̀ẹ́ ọkọ̀ ẹ̀dẹ́núdẹ́nu ọlọ́jọ́ bíi tòní mo ní o mọ̀ jókòó mọ̀ yọ̀kó gbalúgbórí. bàbá Adédàmọ́lá lọ́lọ́lọ́wọ́ ọba òní kánjú kú bàbá Adédàpọ̀ ò wá ní fọdún èyí sàṣemọ́. ìlẹ́ bàbá Adédọ́lápọ̀ ó ti sọdún èyí náà lọ́lá lẹ́rà bí wàá pẹ́ láyé. bàbá Adédèjì àtàdédoyin nílá rẹ̀ ò sì ní wálẹ̀. aláṣẹ àtolùdarí The Royal Garden Hotel ní Adélékè Ọ̀kínì lóṣogbo ni mò ń kí adúmáradé yẹn ní rẹ̀rí gbé mi níyì lẹ́ oníwà tútù. Àdìsá ọlọ́jọ́ bíi tòní ṣèbí aya rẹ̀ Doris Bùkọ́lá màmá dìróyà ló ní wákì ọ́ bí ológun ẹrú. ó ní tẹ́mi lọ́rùn wá bá kí Àdìsá bí oníwọ̀fà ọgbọ̀n. ó ní kí n wá kì ọ́ bí ológun kẹ́kẹ́. ó ní kí n wá kí kẹ́ bí alábàjá ọgbọ̀n. ó ní bọ́kọ̀wọ́ kéépìnì bọ́kọ̀wọ́ kú sílẹ̀. ó ní Káyọ̀dé mi á ní kọ́ mo jẹ káyọ̀ oúnjẹ kọ́kọ́ tó jẹ. ó ní kí n wá kéwì fún olùbádámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. ó ní ọ̀tá Ayégbaju ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ó ní ká sáré lọ kí wọn. Àdìsá kú ọdún ọmọ atẹ́nígbọ́lọ́ ọmọ atẹ́ní kí n tó mèrè òṣèré ọmọ onílẹ̀ òbí. bàbá wa kú ọdún ọmọ gbọ́sẹ́sẹ́ Ifáyẹlé ọmọ agbẹ́yìn kùlé mọyì odù tó wù. Àdìsá kú ọdún ọmọ atẹ́nígbọ́lọ́ ọmọ afọ̀nà ọjà. ó ti sọdún èyí náà ọmọ jíbọ̀bọ̀ wa bàbá wa Káyọ̀dé mẹ́bẹ́yìn náà lọ́ máa panájáre. ìran bàbá yín ló fọmọ orúkọ ró ní kí yèyé ẹ̀kọ́ wá kí wọ́n kú àná ìlẹ́ òṣèré ọmọ olóbì tí ń ṣèje. wàá pẹ́ láyé ọmọ olóbì ká jẹ́ fọwọ́ pa wúndíá lọ́rùn. bàbá wa kú ọdún ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti wọ́n ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti wọ̀. èyí tó fẹ́ tẹ́ni àwọ̀ sápò ẹni èyí tí ò jẹ́ tẹ́ni àwọ̀ sínú igbó ẹranko burúkú aró mú jẹ. èbí bàbá yín lọ́mọ ọ̀tọ̀ gbọ́dọ̀ jẹ́jẹ́ ọmọ lọ́wọ́ lọ́dún bí ìyèrè. Tàmí lọ́rùn akéwì mo ní mo délé ọwọ́ ní fẹ́rẹ̀ láfẹ̀mọ́júmọ́. adé tí ń bẹ lórí rẹ̀ funfun ni bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ funfun ni Francis òkú ọdún ọmọ aládé ṣáṣá fún. bàbá wọn lọ́jọ́ bíi tòní ẹ ti sọdún èyí náà ká ẹ pẹ́ láyé kórí jẹ́ ẹ̀túnṣe tẹ̀mí. nítorí lọ́dún là ń rórógbó lọ́dún lẹ́wà ń wà lọ́dọọdún là ń rọ́mọbì lórí àtẹ ká ẹ pẹ́ láyé ká ẹ̀túnṣe tẹ̀mí kẹ́ ẹ wá dàgbà bí àárọ̀ òwúrọ̀. bàbá wọn lọ́jọ́ bíi tòní wà á pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí bó ti wù kó o pẹ́ láyé tó ò ní mọ̀ sí mọ̀yà bó ti wù kó o pẹ́ láyé tó ò sì ní mọ̀ nira lọ́nà ọlọ́run ọba ò sì ní tójú lẹ̀ mọ́lẹ̀. nítorí wọ́n ní bẹ́wẹ́rẹ́ bá bojú wẹ̀yìn á fẹ́ pèfé lépè àgùntàn bojú wẹ̀yìn á fẹ́ pèfé lépè. gbogbo ibi tó bá ṣe sí ọ kíbi ó padà sórí oníbi àṣàṣì ó padà sórí aláṣàṣì láṣẹ Elédùmarè. mo ní o ti sọdún èyí náà kó o ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú iyì nínú ẹ̀yẹ bó ti wù kó o wá dàgbàdàgbà tó lọ́lọ́ ọlọ́run ọba ò wá ní fòsì lògbà. tọ́ba wá níta ló kéwì yìí fún ọ kó o sọ fún wọn wípé Tàmí lọ́rùn akéwì lèmi jẹ́ ọmọ ìjèṣò òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ kàrí ọ̀rọ̀ mo mú jèṣà sóró.